lórí ni se ba ni beke beke ki tan lagbo malu awon agbo kan be ti o ni si malu pa mo Allah emi ni je beke beke tan lagbo malu a ma yagbo malu ti o dile ti o dile lillahi qawmun je ba ni olorun ma jajo ro le ekun ami ka se ami ko e so fun ekun ko bi ekun kale ko bi ekun kale to ro ni bi o ba ti bi ekun musu ni oro be kan yin olongbo ni oro be kan yin e ama woli ni mi baba mi gbogbo aye gba fun to ba ti to baba re o seru omo ki baba re Allahu akbar lillahi qawmu akhlasu fi hubbihi ejo gbogbo omo ti won ba ti ba ti baba re ni lowo re o deru omo ki unu Allahu akbar gbogbo eyan ma fa kin to bere wa si te wa loju agbo yi e kokko gbi ola aba yin kale e san lo bi arake lo wa nkan mi kunkan nkan won ti fe mu mi amutan omi to mu o le ka o lenu mo le ka o lenu mo nta joko ti won ti pin mo lowo won ti pin won ti pin transformer le won ti fanaka kiri ina be ti seju lillahi qawmun baba se mo le soro akhlasu fi hubbihi anybody you ban abi oni sofo wa khatara khudama omo yi fa ba wa khatara khudama aki olorun oba eni ba pe allah yo ma gani allah allah o je pe le wuri bi fa ile arugbo ile arugbo bu nkan si di allah ni be allah lillahi qawmun akhlasu fi hubbihi ile arugbo ti oba leje pa royin fa royin fa gbe yo ba ti etaku wuri di bu lo fi ti pakata ile arugbo lodo baba wa agba arugbo lo fi si bitati yan na bila dasuba dasuba lillahi qawmu akhlasu fi hubbihi mun to le je ki oriri o pare bi kan akhlasu fi hubbihi to to ni en feran olohun sugbon awon tun wa fora awon mo ninu fe olohun kanrin to gbe olohun dani loni won ti ye ku leyin olohun allah gbangba tawon ni allah nto wa nu won ki si allah o olohun wa ni e ma jo lo ina yin o le jo deke ti o fi ku allahu akbar tin ba wu o se o le ni ko ku ki ran yin o to pare sugbon tin ba ni wu o se oju re ni o fi tan allah fa ahabbahum iru awon yen ni won e bi omo ti o seyin won wa khata ara tori kini tilka buyutuhum khawiyatun bima zalamu olohun mo so le won da orongba ti an sabosi emi ni egbe dani sugbon ti me lokan won ki se emi allah e jo se le odagun to fa ahabba wa khatara khudama eyi le fe jo bo le wuri di mu ta won fi oti fo han turi allah allahu akbar fa ahabba o to bi o fo ti fo han turi le fi doti le fi doti le ma se katakata gbogbo eyan ma pile te ni ona baba yin o wu irin mo e le tarbeka baba yin allah e fe correct mo ko mo se ko e ma reti iparun kia kia allahu akbar fa ahabbahu e ja bo mi lantan to bi an se ori bulo n toro ori bulo n toro wa khata ala khudama eni ba yo ba lo bi oni sofo fa ahabbahu akhlasu fi lillahi qawmahum fa ahabbahu wa khata ala khudama odni to lo wa bi fa ahabbahu wa khata ala khudama awon ore anabi ti lo le abi won ti ko fa ahabba
but that you ban never tell. What could damn? Okay, Baba, I am ya. Okumeji. Okay, I can talk to والله يعصمك من الناس لا تخاف دركا ولا تخشى ولا حول ولا قوة إلا بالله لله قوم مكذبا لا جاغا رحمهم الله تعالى جاجادا وإلي أوكي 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 ما كيما با فارقا بغو نتا با كيو تبا تي كي اون اني اولون اتي لومغو أخلصوا في حبه كونوا كالو باركا كيو تبا كيو تبا كيو ساو اني اولون اولون كينو كو جين أبين فأحبهم وختارهم خداما قوم إذا جن ولام عليهم هنالك سجدا وقياما Lọ́run bá ń kú báyìí ó yẹ ká máa sunkún ni. Torí àyà kan tọ́lọ́run náà fi dẹ́rùbà wá. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وما كان الله ليعذبهم وأنت فيهم ọlọ́lẹ̀ ayé ti dojúrú wọn ṣe tí ò dáa ṣùgbọ́n lọ́hùn ò nílé fìyà jẹ wọn. wà á tà fi hẹ́ m. lókìwá tó bá ń sẹ̀mí láàrin wọn tí ń wò ọ́ báyìí. bàbá àgbà ẹsẹ̀ ẹkú dìde mi. tí mo wù wọn ní muhammed. wà á ká nà lọ òòlù yóò àdìbà hàn wà á tà fi hẹ́ m. dẹ́kun mọ́ pariwo torí tọ́lọ́hún. torí tọ́lọ́hún. jòkó ibi tó dín náà láyé wà ẹ̀ máa fi kọ́ra láti kékèké jòkó. wà máa ká nà lọ́wù líyò àdìbà hàn wà á tà fi hàn. wà máa ká nà lọ́wù mú àdìbà hàn wà hàn yà tàgì fèrò. ẹ wá dúró báyìí lẹ́gbẹ̀ẹ́ bàbá ẹ dúró báyìí náà. lẹ́yìn tí wọ́n yí ayọ̀dọ̀gbọ̀n yòókù tá a fi pariwo àṣì. wà máa ká nà lọ́wù líyò àdìbà hàn wà á tà fi hàn. títí tó ń kí jìbìrìrù kó lọ pàlú ànábì lútù rẹ. jìbìrìrù wa ń sọ fọlọ lútù wa ń bẹ. sí kí n parẹ́ ńgbà tó wà láàrin wọn ni. ọlọ́run ẹ filẹ̀. àmọ́ ẹni kó bóde kúrò láàrin wọn kí n lè bá a lè bínú. kó jáde kúrò láàrin wọn. torí tí o bá bóde ní lè bínú. òní lè bínú. kan bẹ tí wọ́n sì ń sẹ̀mí láàrin àwùjọ ọlá wọn lẹ́yìn máa fi mí àmọ́ tí wọ́n bá lọ tán ẹ múra. aláhu akbar. bí tí n bọ̀ nù. wà á ń tà fi hìm. wà máa ká nà lọ́wù líyò àdìbà hàn wà á tà fi hàn. mo kílẹ̀ ọba oníwà sí àgbáyé. wà máa ká nà lọ́wù mú àdìbà hàn. mo kílẹ̀ ọba ìmọ̀ mú àgbà wọlé. yà stark fèrò. lọ́mọ bọ́lá àbájẹ́. ami. tí wọ́n sin àjìnà. ami. bàbá kílẹ̀ fi yàtọ̀ sí a kí ni bàbá arúgbó fi yàtọ̀ sí a. Kọ́mọ̀ ìdá jánà zọlámù aléyìí mọ́. Ẹnìkan ní wáyé tá a bá wọn ẹni tó lọ tá a sáré tá a bá wọn. Ó lé àlè bá wọn. Mọ àlìyà kí ni ya kùnà. Wà á ń tún alàlùbàtọ́ ọ̀la ọmọ àlùbàtọ́ ọ̀la tẹ̀ dà kùn. Atẹ́lẹ́fẹ́ jọ yìí tó ti mọ̀ ṣe lọ́lọ́sìn tó pẹ̀lú àmàdá tí wọ́n tún máa ń sunkún ni. Ẹ̀yin tí ẹlẹ́fẹ́ dun ẹ pẹ̀lú ọtí àti wèrè tẹ ẹ yà ẹ tún rẹ̀rìn ni.
àwọn tó lọ́n ti fa ayé wọn àwọn tó ń sunkún ni wọ́n tẹ̀lé ọ̀rọ̀ ànẹ́bì tó ń tó bá gbé ẹsẹ̀ ọ̀tún wà lìjẹ́nà tó bá tí ìgbé tó sì ẹ mọ́ kí n kù sẹ́ tó bá gbé ẹsẹ̀ kan báyìí. Tí ẹlẹ́mi sọ fún àwọn èèyàn rẹ̀ ó ní ẹ̀ máa tọ́lọ̀ wọn fojú yín rí wọ́n ní wàlá o anta fàkàlà rasul wàlá o ana. Ó lèmi gan ń lè predict ọlọ́run tó tí mo ṣe dá lójú tó pọ́ lọ́run ti forí dín sí bó tún pretend pé àwọn bá ṣe bọ́lọ̀ ká tó wá wẹ̀ ń tẹ̀ tí ń sàlárí ní látàyé ẹ ti ń sàlárí iná ẹ sì ń pretend báyìí. Gbẹ̀wẹ̀ nílẹ̀ ilẹ̀ ìlọ́lá ọkùnlá gbogbo ẹ̀ irọ́ lẹ̀ ń pa irọ́ ni ẹ̀rí ń pa. Ọmọ ìbá jọ́nà wọlé mọ́ lẹ́yìn mọ́ ọmọ onálìkà sọ̀jàdá wà ìyàmá yàtà látàdú náà bìdíkiri fi lẹ́yìn hìmù wà náà rí hìmù láyà búra húnà ṣìyàmá. Àti yóò bá níbi jìnnà lé. Sọlọ́lá alẹ́ yìí wá sàlám. Ẹ kọ́ àìsùn oníkàn. Ẹ máa jókòó ẹ jókòó bẹ́ẹ̀. Àmì sọ́lí gbogbo náà. Àmì lè hara mi ta àfòfà ń. Láyà rí fún náà síwálí halálì tọ́ a máa. Bó lọ wí. Àmì sọ́lí gbogbo náà. Ẹ dákun sílé òdagun. A nílé ara mi ta àfòfà ń. Ẹ dá mi lóhùn o. Láyà rí fún náà. Tọ́lá tí mo fẹ́ sọ, yóò rẹ̀ gbára wo. Síwálí halálì tọ́ a máa. Mo kí ogun ní àwọn ẹni ọlọ́run. Mo kí bàbá mi láàrin yín. Ọba àlọrin ní gbogbo Ìbàdàn. Àwọn àti bàbá mi jọ sí yunifásitì ní ABU. 1981-82-83 ni wọ́n jọ lọ sí ABU. Hamisali ibuduna anile harami ta afufa. Ẹ dákun ẹ tẹ sọ̀rọ̀ bàbá yín nù ẹ ṣàkóyàkọ́. Àwọn àwọn pictures kan tí dáàbí wá ní àrímọ́ ti a ọ̀dọ̀ wọn láti rí. Ọ̀dọ̀ wọn láti rí. Ìwọ tó mọ̀ ọ̀rẹ́ bàbá rẹ òfò lọ́ fi ń ṣe. Òfò lọ́ fi ń ṣeré òun. Torí ọ̀rọ̀ kan bẹ tí ó ti pa àwọn pọ̀ngbà tí wọn ò tí ì bí wọ ọ̀dọ̀ wọn lọ́ ti lè padà rí. Allahu akbar. Ẹ ṣe. Àmì bọ̀ lọ wí. Láyà rí fún náà. Ìṣàlá bọ̀ lọ wí. Anílé halálì tọ́ a máa. Wọ́n jọ lọ sí ABU ni. Amadu Bello University ní àdìmí lọ. Láyà rí fún náà. Ní 81-82-83. Síwálí halálì tọ́ a máa. Àwọn tó bí afẹ́rẹ́ ẹ̀kọ́ wọ́n tún lọ fàgbàlagbà ara kẹ́kọ̀ọ́ sí ní yunifásitì. Láyà rí fún náà. Ẹ fi wọ́n sílẹ̀. Àwa náà ti dúró lẹ́yìn agbo oríkà tó lẹ́ni tí ń pè wò lójú agbo. Ẹ ṣàtúkọ̀ ẹ farabalẹ̀ ẹ jùkọ́ ẹ mọ̀ jùkọ́ bá. Síwálí halálì tọ́ a máa. Mo wá ń bèrè ẹ̀ dá mi lóhùn. Akàlà sufi rubi ẹ̀ tí ìjẹun tú yín o. Ẹ sà ń pa ewu ẹ̀ jẹ́ ń tú. Akàlà sufi rubi. Kálukú gbé Ọlọ́run lọ́wọ́. Allah. Ṣé Allah ò ní bẹ lọ́kàn wa? Àìmọye àwọn tí ò bá ń wí tí n tó wà lọ́kàn wọn dun tẹ́ ń wí lọ. Lílàyé tó mọ̀ àkàlẹ́sù fi òbí. Ọ̀kẹ́ kásùbà tán èrò lọ jàrá. Lẹ́wọ̀nkẹ́ la ilaha illallah. Ẹnìkẹ́kẹ́ wọlé pẹ̀lú ìdá ni. Ló bá wọlé. Ó ní ẹni ọlọ́ọ̀dá kí n bẹ ní orí. Ẹni ọlọ́ọ̀dá láàrin kí n bẹ lórí. Kálukú kan jòkó wọn òdìdé ni. Ó ní ẹ̀fẹ́ ni ọlọ́run hàn mí. Ta ni aláwọ̀ ń gbára rẹ kí n gé ní orí bọ́ọ̀lẹ̀ rẹ̀. Mo fẹ́ pa é nítorí àlá. Ó yá ẹ̀yọ̀ǹda mi yín nítorí àlá. K
kaluku wale dide to fi di ago mokala ago mejila laaro laaro enikan wa ni iyen lohun o pa wa iyen lo pa wa ta ba ku bo la nlo si waju olodun na la nlo allah ba ba ku ale pade olodun ta fe boya ori temi ni allah oduwo na pe ko to down iwo lo ni olodun kinkin eyin won e ni olodun pa oni gba te ni olodun e se le gba pe ida mi le ran bi ati osimo se ba nabi lo sun sallallahu alaihi wasallam osun loju ogun osun loju ogun were kan si yo kelekele e ko ti si fi tesuba onka ni baba onka kan ba agbagbe bi ta kan kan de ni e gbo oni kulubul ahrari kuburul asrar allah bi to lohun gbe ni ta ba ni enu la fi pe olohun o di ti o lenu kile fi pe olohun po olohun ti e ta ba ni owo la fin ka tesuba ni owo rege kini fin pe olohun po olohun olohun sin down olohun sin down bo mode akhlasu fi hubbi anabi wa sun loju ogun alayhi wa sallam ogun fe ropa were kan si yo kele kele ba asin lo ba mu ida lori anabi lo fa yo baba baba khalifa toni eku mura eru allah hey unti o ba si ori lo ni mo to wa nbe baytul wilaya baytul wilayati osimati arikanu baba se binu o sadatuna fi min ali abdal ma baina something baba bi o ba ti daye ta de yi to de be tan n to ku ti o ma se ti o ma se akoko ni pe e gboro soro juma e gboro soro juma asi ka bi ba ti ye mo yi be beyan ba le soro ju ijoba re o wo allahu akbar iwo to de pe mo ma dugbo to n lo joko ti ya alaka take akara o wa ro to fi pe sa fun masilasi enu re si bori lo n je irunrun aka iwo lomo loselu ti o lura won pa won se gboro loselu lenu afa en to support ti o ba wole mo ti e baje nu allahu akbar se wo lolorun ni olorun to le yi nkan pada kile o to mo allah iwo fa fo so ya e wo mi bi tin so re allah to to lo so be sugbon lo pa lo n pa o ma nabi ni jo odun o allahu akbar kola ko jo ti yide to igeresi e o wa pa lo mo tan odun fa so le robbi kori olokirun nisin kori olokirun mo ti pa tin pa kun ti dajo mi ko si rowo fun to ipadi jadanu iwo kan fo so ya lori nkan ti o daju aye ti e gan daju abi iwo to le tulasi ni kene kan o debi ke to le to balaye ti e ta le ji oba ma baina something al mar'u baina al khawf wal raja insha Allah baba nbe lohun o mo pe olohun o se o si le mo se o si le mo se e fi koni ri be sogun yo ri be e fi yo ri be sogun koni ri be toro de kun to ko ri be ti ba si olohun nikan Allah baba oro kan ati ma nse mi le mo disi ti ba se polo ba ko ni ri be ni ali ma ni o oba ti oni ko fa ko mo to ra won ko mo to ra won laro ko olodun si laro ko re si ni ti o mo na are fun eni lona wo lona wo anabi wa fe khadija adija gba odun me adogo lowo anabi allah wali o si bi o mo regede ai satan anabi wa silekun re ti pa anabi lo jale da re ko wa loyun fa anabi ri sallallahu alaihi wasallam e ma tuyin na e ma tuyin na won fo so ya ori ibu ti ba se para adugbo mesin tin si o te fi n ko bukata wa bo iwo ti yawo re nna te gbe ti yawo re o ba dana o jeun o lo ra banku je ni asi ire o tu ni ko si ere to pe olohun pe tolohun fun tan ikan be tolohun o gba mu ti oni fun o allah eyin lo fi je allah pe ti ba fun o tan ojo re loju ojo re loju bere yi ki mo fun o je ngbele mo unu ko ma re ma mu siga ati go
ko si je woli ki fomo re do tuti oladugo Allah ma baina something abi ko woli ki yawo ero ya tara re ko kun ete bi eye bi eye ko mo weri ko lo wa ni jokoti yun adanwo to mo nurse nu la ilaha illallah Allahu akbar sa le soro ma baina samutin wa atizalin daimin walijui wa sari nazi'ul gali kuro wato si walijui wa atilati ni wa tazi'ul gali nigba ta wa ni tos awon ni won sin mi fa be ni ti mo fi ku ni gboro tos ni to ni eh ni se ofo bayin to li wilayati usimat abdulqadir kon habibi wa sadiqi sadatuna fihi min alabdali oro ti mo so yi mo fe keta ti gba ni o na'am baba ma binu o won to je tete lo bi oro yin eyin ki n ba wi eyin ti pe omi yin o danu lona alhamdulillah ko ti si amulu mo la ni bi ato to bi direct won ti fo o ti mo n to ti mo saka ni fi bi material sile le mo gba te fi waye ma baina samuti wa ti zalinda imi si se mo le soro ma baina samuti won le ba depo ola tan to depo ola tan iwo ma sin enu re iwo ba le leto le soro ju iwo lo so origun to jo ma le amo to ba le da fun ijoba re wonu Allah eyin le momo obin te n pitan ibi ti o ti da fe eyan omokunrin tori yin buru eyan omokunrin e wa le nikan lo mobinrin seyin wulo ni ran yin ni e wulo e je wulo lo wulo eyin kan leyin lo omo oko e le nikan omo opo leyin to ba je fun eyan omo oko omo opo wa de wa wole nko e lo omo opo ni eyin ojuluwo omo gan lalubarika eyin ojulo wa to ori bu le se ma baina samutin yani enikan mo birin ni iya re la bi eyan mo kunrin e ko lewe ti e ko ti ilewe e ko ti en ta so mo ra bi mo ru ope ni omo birin wa do da lewo ko eni iya re la bi eyin se bi okunrin gan e sori re e sori re ma baina samutin wa tizalin daimin iwo to ba so time nabi yo mbole take dada ali ju iwa sahari nazi ali gali e je wa be ni now na'am tolorun ba ti ni edeku asiwaju edeku asiwaju obe ki mi ninu agbalagba oronu oronu asiwaju ti ba ti le soro ju yo wa eyin ko ni re eyan Allahu akbar ilele keji wa tizalim daimin e mo bina ti wodo yin mo e keje ba depo asiwaju ko ni ma mi nku ba eyan pupo mo o wa tolorun lo ku wa tizal al itizal ke yo yera fa won eyan die die won ni ma bo ni ago man chesi man yu mo olorun ti da o lagbanu won o da ta si oloju iwa fa tolomo ke o ladugo o tun wa bi ta tin loko lagbaja ni o wole eja jo ko to ba wole odaran ti o ba wole won o le o wa ladua re o gba e ti depo pe e le ba yan se ti ba se mo eyin atolorun loku eyin atolorun loku e binu baba o ilele keja waliju ai waliju eleketa ti yan ba depo asaju o ma